abẹ́ ọlọ́run bàbá wa Tirimizi ọlọ́run bá kíyèsí yín. آمين يا الله. ọlọ́run má fa burú sí yín. آمين بجاء آمين. ọlọ́run má fa burú sí yín. بجاء كن فيكن. orí pàtàkì níwájú ọlọ́run làlàáfíà. الحمد لله. àlàáfíà tó pé ẹ̀mí gígùn tí ò bá ìsàn tán bá yọ̀ǹda fún yín. آمين يا الله. wọ́n lọ àtàwọn ẹni ìṣáájú torí bẹ́ẹ̀ bá a ṣe ti náà bẹ́ẹ̀. آمين يا الله. gbogbo ọmọ tí wọ́n fẹ́ gba sàádà lẹ́ni sàádà oríire sàádà ẹ̀kọ́ ọlọ́ba àánú yóò wúlò fún wọn. آمين يا الله. gbogbo àwọn òbí wọn yányán má jẹ́ sọ́ọ̀tì owó tí a ná. آمين يا الله. ọlá Muhammad aminu. آمين. ọlá kọ́ńfàyàkùn. آمين. àwa náà ti àwa níwèé ẹ̀mí ìjájọ́ máa bẹ́ẹ̀ bíbá yìí. آمين يا الله. ọlá Nabi sallallahu alaihi wasallam. صلى الله عليه وسلم.